wa o si ta ti wa lati ki ho ba meji fun wa bo pe yin bo pa pa ojo tolorun pa to la se to ti ta te wi pe ki gbo ta we da olorun ka kero ohun ni papa wa ati ni gbangba kedere oba ti ma le re o ji on gbo to to si ma o ka bo be da Ọ̀rọ̀ lọ́dẹ̀ẹ̀dá ọmọ ènìyàn pẹ̀lú àwòrán tó yáyì tó sì gbé tó tọ́ 13:95 àyà ẹ̀kẹrin. Ó lọ́ sí ìwé ọdún tí ṣe ewé àtòkè gíga ètò àwọn sí túrì sí nínà. Ètí ànábìwá mọ́sá pé máa ń lọ rè tọ́ ìmísí ọlọ́run. Ó lọ́ sí tó tẹ ìròyìn ìlú abínibí òjíṣẹ́ ńlá ànábìwá àhámàdì lọ pé ìlú onífàyàbalẹ̀ òun náà ní í ṣe. Sọ́tùlù mọ́líkì tá a mọ̀ sí bàbá rẹ́kà fúnra títí tẹ́rùn áyà kẹta. Ó ṣe ìròyìn òkè ọ̀run èyí tá a mọ̀ sí tẹ́rùn. Bó ṣe tóbi tó tí ò ṣe wọ́kọ̀wọ́kọ́. Èyí ni aláàtì iyì tí ọlọ́run bá ṣe fún àwa ọmọlẹ́yìn òjíṣẹ́ ńlá ànábìwá màhámàdì. Bá a sì ti ju gbogbo eré ènìyàn ayé yòókù lọ. Bá a sì rí ẹ̀rí ọlá náà láti lọ kílọ̀ ní má Alukrian. Sátúlẹ̀ Sùráì Súra 17 àyà àkọ́kọ́. Lẹ́yìn tí a ti fi orúkọ ọlọ́run ọba wá ìsọ̀ kúrò lọ́sẹ̀ ìsọ̀ tẹ́ táyì. Bá a ti fi orúkọ ọlọ́run ọba aláàánú bẹ̀rẹ̀ tó máa ń ṣe wúrà náà báyìí wípé. Nígbà ní pa ọlọ́run ọba ètò mú ẹrú rẹ̀ ní ìrìn òru. Bẹ̀rẹ̀ nínú mọ́sáàsì abiyì lọ́sí mọ́sáàsì tó jìnà Aksa. Èyí tí ọlọ́run ọba fi ìbùkún rẹ̀ sí àyíkẹ́ ẹ̀ ní ìsòrí kálẹ̀ fi hẹ mímá ohun àrísàmí wa. Dájúdájú ẹni mímá yìí ọgbẹ́ ohun ọlọ́run ó sórí. Òdodo ni ọ̀rọ̀ ọlọ́run. Òjíṣẹ́ jẹ́ iṣẹ́ ọba rẹ̀ tó pin. Àwọn ọmọlẹ́yìn náà sì jẹ́rìsí wípé bẹ́ẹ̀. Ìrìn ọ̀rú sí ìlú Kudus àti ìrìn láti ìlú Kudus sí òkè ọ̀run sọ́nà méjèèje. Ọ̀sẹ̀lẹ̀ sí òjíṣẹ́ ńlá ànábìwá màhámà. Ọdún kọkànlá tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́run. Èyí tí ọlọ́run bá fi ṣe àpálẹ́ fún lórí ìrìn yìí òní pé ọlọ́run bá sọ ọ́ di ọ̀ràn yẹn fún kíkí ìrìn wákàtí márùn-ún. Ètò wà sí di òní olóyún. Ṣùgbọ́n síwájú ìlera rẹ̀ lóru ọjọ́ náà gẹ́gẹ́. Ọlọ́run bá sọ ṣíṣe àlùwàlá ti ọ̀ràn yẹn fún ànábì. Ẹsẹ̀ àlùbùrákì òun náà ni ẹni mímẹ́kùn lọ́sọ́kì ọ̀run. Láti inú àgàlà mọ́sálásí ńlá Kudus. Ẹlẹ́sẹ̀ mẹ́rin òun náà ni ẹsìn náà. Kọjá kọ kò sì jáwó. Kò tóbi tó ìbáka sí, ó sì gbéra ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ. Iṣẹ́ ọlọ́run ni. Ó pé ibi tí oṣù rẹ̀ bá dé, òun náà ni yóò fi ẹsẹ̀ rẹ̀ tẹ̀ ní ìgbògbà tó bá kẹ́ra. Ẹ̀rọ àtúmọ̀ ẹsẹ̀ àlùbọ́ràkì sí ohun tí ìyára rẹ̀ dàbí mọ̀nàmọ́ná. Bí ìyára rẹ̀ ṣe